mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, aróyin kẹ́yè kínní, ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà, ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré. Kó ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò, ẹ jẹ́ ká jọ bójú tó, ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́bá ayé orí bó ṣe yí borí. Kó má rò pé Elédùmarè ò rí òun, bẹ́ẹ̀ da bọ́bá ayé ò rí ọ, ebi tọ̀run wù ọ́ kedere. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kan gbàǹkan bì. Ìṣẹ̀lẹ̀ ńlá, ó náà ló tún dòde o. Ó yá máa bá mi ká lọ, ẹnjíníà pè sókè. Ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn mọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́ ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ àgbọ̀ lanu sílẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣé Yorùbá ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu la fi wò ó. Gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ayé, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí, àgbọ̀ dami ẹnu ni o. Ẹ gbọ́ bóńtórì, ẹ gbọ́ pápánbárì nínú ìṣẹ̀lẹ̀ ńlá tòórọ̀ yìí. Mò ń bọ̀. Ẹ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. Ẹ bá mi ké sí alára, ẹ ké sàjèrò, ẹ ké sẹ́wà òwúrọ̀ fún àga wípé ìṣẹ̀lẹ̀ ńlá tòní tún ti dẹ́ta láti ẹnu bàbá gbàgede ìmọ̀ látòrí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Eléyìí tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń wò ó ní orí Facebook,
ẹ máa wò ní gbàgede ìmọ̀ with aláwìyé adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ kan náà. Ẹ má bínú pé ẹ ò rí ìkànnì yìí wò mọ́ lórí Facebook láti bí oṣù kan sẹ́yìn tàbí ká sọ pé bí ọ̀sẹ̀ mẹ́ta. Ní tó fà náà ni wípé a ò mọ nǹkan tí a ṣe o, a kàn déédéé rí pé a ò rí Facebook page wa, a ò rí wọ̀ mọ́, a ò mọ ń tá a sọ tí wọn ò fẹ́ gbọ́. Ẹ kúkú ti mọ̀ pé àwọn tí wọ́n wà nípò àṣẹ ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe fún àwọn tá à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Kò sí sí ń tá a lè ṣe nípa ẹ̀. Ṣàdédé ní ìjọ sátidé la tún gbìyànjú ẹ̀ wò, la bá rí i pé wọ́n ti ṣílẹ̀kùn fún wa pé ká tó wọlé padà. Tó mo kí lọ́kùnrin lóbìnrin, mo kí lọ́mọdé lágbà, mo kí gbogbo ojú tí ń wò mí pátápátá káàkiri ayé. Ẹ̀yin èèyàn wa ní orí Facebook, mo mà kí yín káàbọ̀ padà sórí ètò yìí. Ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ wá bá mi sọ fún alára, ẹ sọ fàjèrò, ẹ sọ fún ọ̀rọ̀gún àga wípé tó ọ̀rọ̀gún ilé ìlà, ẹ bá mi sọ fún wípé BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n tí a mọ̀ sí gbàgede ìmọ̀ with aláwìyé adébáyọ̀ lórí Facebook, ẹ bá wa sọ fún wọn pé a tún ti dé ta o ní orí Facebook. Ẹ máa rí wa wò lóòrèkóòrè lágbára Ọlọ́run, live and direct, live pomilu bá a ti ṣe ń ṣe náà lẹ́ẹ̀ máa rí wò ní kedere. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube pẹ̀lú wa, ẹ̀yin kú ti ń rí wa wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfìgbà kan dánu dúró torí pé a ò ṣeun tí YouTube ò fẹ́, gbogbo tó ń fẹ́ náà là ń ṣe. ń tà sí ń tà ń sọ ó bá àwọn lára mu. Ẹ rí Facebook tó bóyá Zuckerberg, bóyá àkọ́bí ẹnìkan ni ní Nàìjíríà kò yé mi, tó fi jẹ́ pé ń tà bá sọ, tá bá ti lè sọ̀rọ̀ Nàìjíríà báyìí àwọn fúlàgì wa ni wọ́n ní fẹ́ gbọ́ ń tà ń sọ, torí pé àwọn tí wọ́n jẹ́ olórí wọn ò fẹ́ gbọ́ òdodo sétí. Tó ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó náà ni ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook tí ẹ tẹ̀lé wa lórí YouTube, ẹ ti míìsì gan o. Kódà in tó ṣẹlẹ̀ gbàgbọ́gbì ti kọjá sẹ́yìn. Lónìí náà ṣe ń fàsìkò yìí sọ fún yín pé ẹ lọ sáàṣì fún YouTube channel wa. Ẹ̀yin ẹ sáàṣì fún bàbá gbàgede ìmọ̀ TV. Gbàrà tẹ́ ẹ bá ti sáàṣì fún báyìí, ẹ rí tí ó kọ subscribe, ẹ tẹ subscribe yìí, ìyẹn ní kọ́kọ́. Ẹ wo bí tí wọ́n fi àmì aago sí ni kí ẹ bá wa tẹ̀ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ gbogbo ìgbà tá a bá ti gbé tò jáde sí orí YouTube, gbogbo ìgbà náà ni wọ́n máa wá fún yín ní notification, wọ́n máa ṣàlàyé fún yín wípé lórí BGI wọ́n tún ti gbé tò míì jáde. Tẹ́ ẹ bá tẹ̀lé wa bẹ́ẹ̀ lónìí, irú tó ṣẹlẹ̀ láti bí oṣù kan sẹ́yìn tẹ́ ẹ̀ rí wa wò, irú ò ní ṣẹlẹ̀. Ọ̀rẹ́ wa sì níyìn, olólùfẹ́ wa níyìn, ẹ má bínú o. Mo tún fàsìkò yìí kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí látòrí Facebook. Ẹ̀yin tẹ́ wà ní YouTube ní gbogbo ìgbà náà lẹ wò mí, ojú àti Facebook àti YouTube àtòrí Instagram. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, lágbára Ọlọ́run látòní lọ kedere báyìí lẹ́ẹ̀ máa rí wa wò ní gbogbo ìgbà. Instagram channel wa náà ní jẹ́ gbàgede ìmọ̀ _22. Ẹ lọ fọ́lò wa ń bẹ̀ náà, kẹ̀sì fọ́lò wa lórí Facebook page wa. Bákan náà ni pé ẹ bá wa subscribe sórí YouTube channel wa. Tó ẹ káàbọ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àgbé agbádá tòní kaná kí a jọ sí oúnjẹ tòní, kájọ jẹ́ sì rí pé oúnjẹ aládùn ni. Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tèmi sí ojú agbami, kájọ túkọ̀ tèmi, kájọ ìrìn àjò láàrin ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láàrin ọ̀sẹ̀ tó kọjá sí àárín ọ̀sẹ̀ yìí. Àwọn míì wà tó jẹ́rọ ni tí àwọn ò mọ̀ táwa náà ń bá wọn gbé kiri. Àwa ó yànnàná ẹ̀ lónìí. Àwọn kan sì wà tó jẹ́ pé à ń tẹ̀lé bí ti ń lọ, bó ti ń lọ. Aburú táwọn kan ṣe pamọ́ tó ti gbẹ̀mí lẹ́nu ẹnìkan, àwa á tẹ̀lé déko rẹ̀ báyìí, á wá ilẹ̀ dópin, á rí pa àmúrẹ̀ náà jáde nínú òfò. Bàbá dẹ́wò rẹ̀ dópin àwa kì í padà, torí pé mo rẹ́ni tí mo fi jọ, mo sì rẹ́ni tí mo gbé síwájú. Ó yá ẹja fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé o, kájọ jẹ gbádùn ètò tòní. Tó tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú wa, tẹ́ ẹ ti bá wa bọ̀ tẹ́lẹ̀ ní orí ọ̀rọ̀ Timothy Adégòkè, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin èèyàn tí ẹ máa ń rò pé bóyá mo ṣe àwọn orúkọ ìgbésíra wọn.
mi ò ṣìgbé síra wọn o. Timothy Adégòkè òun náà ni Adégòkè ní sọ́ọ̀nìmù bàbá Timothy. Bákan náà ni pé Abdulrahman òun jẹ́ Adédoyin ó sì tún jẹ́ Adégòkè bákan náà. Ẹ rí kó jọra wọn. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ pé mò ń ṣorúkọ yẹn pé rárá ọ̀tọ̀ ní Abdulrahman Adédoyin Adégòkè ẹni tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ gan tó lò tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Timothy Adégòkè ọ̀tọ̀ ni. Timothy Adégòkè ni wọ́n pa sóòtẹ́ẹ̀lì Abdulrahman Adégòkè. Orúkọ òtẹ́ẹ̀lì náà máa jẹ́ Hilton Hotel ní Ilé Ifẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ sínú kọ́mẹ̀ntì wípé bàbá ẹ̀ ṣe orúkọ gbé síra wọn rárá o, ọpọlọ wípé mo mọ tí mò ń sọ. Abdulrahman ó dà kó tún jẹ́ Adéwálé Adégòkè ọ̀tọ̀ Timothy ó dà kó jẹ́ Adéwálé Adégòkè ọ̀tọ̀nú. Abdulrahman ní títí ẹ̀ Adédoyin lórúkọ bàbá rẹ̀. Abdulrahman Adédoyin òun náà jẹ́ Adégòkè. Bọ́rọ̀ ti rí nù, ẹ má jẹ́ kí a tún ṣì mọ́ra wọn mọ́. Tó inú mi dùn pé gbogbo bá a ti ṣe ń gbóhùn sókè ǹjẹ́ mọ̀ páwọn agbófinró ń gbọ́. Ṣé tí ọ̀gá mi Amsat ti sọ ni àbí tèmi náà sọ àtàwọn bloggers tó kù tí wọ́n sọ lórí ikú Timothy Adégòkè. Torí pé ìdí tí mo fi sọ pé wọ́n mọ tí wọ́n ń gbọ́ tá à ń sọ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ Abdulrahman tí ó ń jẹ́ Abdulrahim Adégòkè Abdulrahman Adédoyin ọmọ rẹ̀ jẹ́ Abdulrahim Adédoyin. Ọmọ rẹ̀ yìí gangan ni wọ́n sọ pé ó dúró ẹsẹ̀ méjèèjì báyìí tí wọ́n fi sin Timothy Adégòkè. Wọ́n sì sọ fún ọmọ rẹ̀ gan ló pàṣẹ pé kí àwọn ó gbé òkú Timothy kúrò nínú òtẹ́ẹ̀lì wọn kó tó di pé wọ́n lọ sin. Ṣé wá láwọn àṣírí kan tí ẹ ò mọ̀ ẹ gbọ́ lónìí. Àwọn àṣírí kan tẹ́ mọ̀ ẹ gbọ́. Ẹ ṣàtẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Fídíò tèmi ìwọ tó o bá jẹ́ abiyamọ tó ń wo fídíò yìí bá mi ránṣẹ́ sáwọn abiyamọ tó kù kí wọ́n wá jókòó wo fídíò tèmi. Ọlọ́run má ṣe wá ní abiyagba. Ọlọ́run ṣe wá lábiyamọ tí ó máa rántí tọ́mọ tí ó máa rántí ibi tọ́mọ wà tí ó sì máa tẹ́kì ọmọ. Àwọn òbí kan wà o wọn ìfẹ́ gbọ́ ń tọ́mọ bá sọ rárá. Pàápàá jùlọ tó bá ṣe nǹkan lọ́wọ́ tó sọ owó kọ́kọ́ rẹ̀ kọ́ mi. Ẹ ṣàyà mi létí yín bẹ̀lẹ̀ jẹ́ lónìí kẹ́ ẹ fetí gbéyàwó ọ̀rọ̀. Ìwọ tó bá sì lọ bì kan tó bá fi jẹ́ pé ó jáde lé jẹ́ kíyàwó rẹ mọ̀ ibi tó bá lọ ni ó dágbére ìwọ ọkùnrin. Ìwọ obìnrin náà bí tó bá lọ ni ó dágbére fọ́mọ ni kó dágbére fọ́kọ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Timothy Adégòkè. Ẹ̀gbọ́n tíyàwó ẹ̀ ti sọ látijọ́ yìí. Ó lọ́kọ mi kì í rìnrìn kurìn. Ọkọ mi máa ń sọ fún mi ibi tó bá máa lọ. Ọkọ mi kì í sùn ta bẹ́ẹ̀ ni kì í jẹun ta. Ẹ̀bọ́n kan ti kú. Tọ́kọ ò bá ṣe bẹ́ẹ̀ kò ní máa sọ. Ó lọ́kọ mi ò lọ bì kan báyìí kí n má bá ń bẹ̀rí. Bọ̀dá ṣé ìyàwó rẹ lè gbẹ̀rí rẹ jẹ́ bẹ́ẹ̀? Àǹtí ṣọkọ lè rẹ lè gbẹ̀rí rẹ jẹ́ bẹ́ẹ̀? Torí irú báyìí ni. Tó ẹ má jà kí a fi kọ́mẹ́ àjàsà ká má fi já ọbẹ̀ kíyọ̀ má jọ bẹ́ẹ̀ dé. Tó wọ́n láwọn oríṣiríṣi àṣírí kan ti tú nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n padà rí àṣírí yìí. Mo fẹ́ sọ fún wa pé wọ́n ti declare Abdulrahman wọ́n ti declare Abdulrahim ọmọ Abdulrahman Adédoyin wọ́n ti padà declare wanted. Wọ́n ti wá padà declare tẹ́lẹ̀ gbogbo wa pariwo pé kí ló ṣe tí wọ́n fi declare ọmọkùnrin wanted nísìn wọ́n ti declare wanted. Ní tó ṣẹlẹ̀ rí ẹ̀tẹ̀ tí kẹ́ gbọ́. Ọmọbìnrin tó jẹ́ receptionist tó gba Timothy wọlé. Ọmọbìnrin receptionist tó gba Timothy wọlé nígbà tí Timothy dé kántà.
àkáǹtì tara ẹ̀ ló fún Timothy pé kó transfer owó sí nígbà tí yẹn ní transfer ló ń fẹ́ ṣe. Timothy ò san cash lórí counter nítorí pé kì í ṣèjọ́ kan ló fẹ́ lò, ó fẹ́ lò tó bí ijọ́ méjì síjọ́ mẹ́ta. Wọ́n sì ti mọ Timothy pé bó ti máa ń wá nù. Àṣé ọmọbìnrin yìí, àṣẹ ni tí wọ́n bá fẹ́ lò ló máa ń fún ní àkáǹtì ara ẹ̀ tí wọ́n máa ń sanwó sí. Kì í ṣe àkáǹtì ibi iṣẹ́ ni wọ́n máa ń sanwó ẹni tó bá fẹ́ lò sí. Wọ́n á ti máàkì onítọ̀hún, wọ́n á ti mọ̀. Ìdí rèé o, ìdí tá a fi sọ bẹ́ẹ̀ rèé. A padà gbọ́, a padà rí i wípé kì í ṣe Timothy Adégòkè nìkan ló kọ́kọ́ sanwó sàkáǹtì ọmọdébìnrin yìí. Kì í sì í ṣòun lẹni àkọ́kọ́ tí wọ́n ó kọ́ wá tì nínú òtẹ́ẹ̀lì wọn. Ọmọ ẹ̀dá, ọmọ ènìyàn abìdí yànyàn. Ń bọ̀. Táfà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́ọ̀mù aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún mọ̀ ní pẹ́jálẹ̀ jáǹjẹ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹjà. Ọmọdébìnrin yìí, a fẹ́ pe àwọn ọlọ́pàá pé ẹ padà lọ píríǹtì statement of account. Ọmọdébìnrin receptionist yìí, ẹ píríǹtì statement of account ẹ̀ jáde. Ẹ rí gbogbo àṣírí yìí nú ẹ̀. Àkáǹtì ọmọdébìnrin yìí, àkáǹtì rẹ̀ gangan nìkan ni àwọn tí wọ́n bá fẹ́ lò máa ń sanwó sí. Àṣírí kìíní nù. Àṣírí kejì ni pé àṣẹ Abdulrahman Adégòkè, àbí kí n má sọ eléyìí torí pé bí wọ́n ti kódà ẹjẹ́ ń gbé yẹn mì. Ẹni bá fẹ́ kí n sọ kó pè mí lórí fóònù kí n ṣàlàyé fún un torí tí ó kò bẹ́ mi fúnra mi ò ní fẹ́ sọ. Ẹjẹ́ ń gbé yẹn mì. Ọbẹ̀ kì í mú nìkún àgbà. Mo lè sọ jáde kí wọ́n tètè wá solution sí. Ẹjẹ́ ń panu mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ tó dá mi lójú ni pé àkáǹtì ọmọdébìnrin yìí wọ́n kì í ṣẹ̀ṣẹ̀ lò ó. Wọ́n ṣẹ̀ ń lo àkáǹtì rẹ̀, wọ́n ti ń lò bọ̀ tipẹ́. Ló fi jẹ́ pé owó tí wọ́n ń san fún ọmọdébìnrin yìí àtàwọn ẹgbẹ́ rẹ̀ tó kù, owó tó kọjá làákàyè ni. Ó kéré tán, ó bẹ̀rẹ̀ láti 200,000 lóṣù receptionist. Ká gborúkọ lẹ̀, ká dẹ̀ fún wọn kọ́kọ́rọ́ hòtẹ́ẹ̀lì. Ẹ jẹ́ tún ṣàṣírí kẹta, mi ò ní sọ kejì. Àṣírí kẹta ni pé arábìnrin kan wà tí Adégòkè Abdulrahman gbé iṣẹ́ fún. Adégòkè Adedoyin Abdulrahman tó ní Hilton Hotel tó gbéṣẹ́ iléèwé rẹ̀ fún pé kó bóun ṣiṣẹ́ kan léèwé. Arábìnrin yìí Abdulrahman fún ní hòtẹ́ẹ̀lì pé kó máa sùn sí tó bá dé. Orí ló kó arábìnrin yọ o. Oorun àkọ́kọ́ tó sùn bẹ́ẹ̀ orí ló kó yọ. Mi ò ní lè sọ jù bẹ́ẹ̀ lọ torí pé àwọn nǹkan kan wà tẹnu tèmi ò gbà láti máa sọ síta. Àmọ́ arábìnrin yìí tí ọ̀rọ̀ bá dójú ẹ̀ ó ṣetán láti sọ̀rọ̀.
bákan náà ni pé obìnrin kan láàrin Mọdákẹ́kẹ́ sífẹ̀ mo gbọ́ lẹ́nu Amsat wípé ó ń ta ìgò òun á máa tàgò ṣàdédé ni wọ́n wóbìnrin yìí tì inú ilé ẹni tí wọ́n ti rí ẹbí Abrahamu léèrè Adedoyin ẹni súnmọ́ bíi pátá ni wọ́n bá nílé rẹ̀ ni wọ́n padà bókù obìnrin nílé rẹ̀ tó gbé igbá lọ́wọ́. ẹ wò ó ẹ máa wo ètò ọ̀gá mi Adedoyin Amsat ẹ lọ máa wo Oríyọmí Amsat àwọn lẹ́nu wọn gbà láti tú àwọn àṣírí kan tẹ́nu tèmi ò gbà. àmọ́ bí tèmi rí dé òun lèmi sọ dé tẹ́nu mi gbà nú ẹ̀ ni mo sọ yìí. ẹ gbọ́ kò sọ́nà àbáyọ fẹ́ni tó pa èèyàn wọ́n padà pa ni òní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kódà ibi tí wọ́n fọ́rọ̀ yìí dé agbára ọlọ́pàá gan ò ká láti fẹjọ́ ṣègbè mọ́ nítorí pé ìgbésẹ̀ tí àwọn ẹbí Timothy Adégòkè ti ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe ìgbésẹ̀ tó dẹrùn. wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan ní àná ní ìjẹta ìgbésẹ̀ yẹn jẹ́ ìgbésẹ̀ tó bà èmi lẹ́rù tí mo sì rí pé ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò wọn ò lè fi ẹjọ́ ṣègbè mọ́. kódà rìsọ́ọ̀tì postmortem àwọn tó yẹ kó gbé jáde gan ẹ̀rù ti ń bà wọ́n láti gbé jáde nítorí pé àtàbára lé àtàbára oko tó ọlọ́pàá gan ò bá ṣọ́ra ráǹkì ọlọ́pàá gan lè dá sọ̀rọ̀ Timothy Adégòkè torí pé ṣe mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n rò pé bóyá tí wọ́n ó fegbò ṣegbò lé tẹ́lẹ̀ tí wọ́n sì paná rẹ̀ síbẹ̀ ni wọ́n ò mọ̀ páwọn èèyàn ó dìde mọ́mọkùnrin náà tó báyìí bí wọ́n bá níkù kó ṣèkà tó o bá rántí ikú gáà kó o ṣòtítọ́. ẹnikẹ́ni tó bá máa lọ sótẹ́ẹ̀lì kó ṣọ́ra o kó wò dáadáa òtẹ́ẹ̀lì wo lòun fẹ́ wọ̀ gan kí ni wọ́n ṣe lótẹ́ẹ̀lì kó tó wọ̀ bẹ̀. mo sọ pé àwọn ẹbí Timothy Adégòkè àti àwọn aráàlú rẹ̀ ní Èrúwà wọ́n gbé ìgbésẹ̀ kan ẹ jẹ́ á wo irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé mò ń bọ̀. Tọ́pọ̀lú Adámiláre mi nìyí o. Adédoyin Tọ́pọ̀lú Adáre mi nìyí o. Dáre Adégòkè. Ìdájọ́ òdodo mo fẹ́ lọ́jọ́ ọmọ Nàìjíríà wà lọ́wọ́ ìjà òdodo. Tọ́pọ̀ àyè o. Ìdájọ́ òdodo ṣe ọ̀pọ̀ Adámiláre rẹ̀ o. Adámiláre mi nìyí o. Ọmọ Nàìjíríà wà lọ́wọ́ mi o. Ìdájọ́ òdodo mo fẹ́ o. Ìdájọ́ òdodo mo fẹ́ o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà rẹ̀ o. Ẹ má dákẹ́ o. Ẹni tó kọ́ ní ayé mi o. Ìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà yóò tó. Adédoyin padà mi láre rẹ̀ o. Adédoyin padà ní ẹgbà mi lọ. Ẹgbà mi ò láre rẹ̀ o. Ọmọ onímọ̀ yóò. Olùdarí ni wọ́n ti gbà lọ́wọ́ bí Adédoyin ti gbà dáre o. Ẹ̀yin ìjọba Nàìjíríà ti gbogbo òkú ẹgbà mi o. Ẹ dákun o. Ìwọ ọmọ mi ọ̀gbọ́dọ̀ láti ẹ dákun o. Ẹ̀rọ bá yín padà, ìdáwọ́ pípa o. Ẹ̀gbà mi o. Ẹ̀wọ̀n bí ọmọ mi. Ẹ̀dẹ́kun ẹ̀gbà mi o. Ìdájọ́ òdodo.
látọwọ́ ìjọba òkèèrè ìjọba Ọ̀yọ́ state látọwọ́ ìjọba òkèèrè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba òkèèrè gbogbo àgbáyé Adedoyin ẹ ṣàánú àfẹ́ ìdájọ́ òdodo lórí ọkọ mi àti gbogbo ẹ̀yin president other country ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ ẹ má ṣe jẹ́ kí ìyà jẹ wá gbé o ẹ jọ̀ọ́ ìdájọ́ òdodo wọ́n lẹ́ni tó bá pa ẹni tó bá fi dà pa èèyàn wọ́n ní dà lọ fi pa ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ìjádùn yá nílé ayé Adédọ́yìn ò jẹ́ kí n tún jádùn ọkọ̀ ẹjọ́ ẹ̀dìdé ìrànlọ́wọ́ ẹ má jẹ́ káyé mi tó báyìí o kékeré níyà mi ti kú ọkọ mi tún fi wá sílẹ̀ ìjọba federal ìjọba state Ṣèyí Mákindé dìde ìrànlọ́wọ́ fún wa o Ṣèyí Mákindé o abiyamọ gbẹkú abọ́dẹ̀ kó má ta sí wẹ́rẹ́ o. Anyway, next one. Àwa ni ọ̀dọ́ ìlú Èrúwà Titun, ọmọ bíbí ìlú Èrúwà Titun. Àwa láti wá fi ẹ̀hónú wa hàn sí pípa tí wọ́n pa ọmọ wa ní ìlú Ilé-Ifẹ̀ tí Adedoyin Abdulrahman tó jẹ́ máyà ìlú Ilé-Ifẹ̀ tí ó pa ọmọ wa Timothy Adégòkè Olúwadámiláre. Òun ni a wá fi ẹ̀hónú hàn fún pé kí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Inspector General of Police, Chief Justice of the Federation a fẹ́ ìdájọ́ òdodo lórí pípa tí wọ́n pa ọmọ wa. Ohun àwọn ará ìlú wa. A sì ti rí àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé pé wọ́n fẹ́ dàbàrú ọ̀rọ̀ ẹjọ́ náà. Eléyìí ló fà á tí a fi wá kóra wa jọ láti wá fi ẹ̀hónú hàn pé a fẹ́ ìdájọ́ òdodo. Ẹni tí ó bá fi idà pa ni kí idà náà ni kí wọ́n fi pa á. Eléyìí ni à ń béèrè fún lọ́wọ́ ààrẹ wa, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari àti gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Engineer Olúṣèyí Mákindé, pẹ̀lú ọmọ wa náà tó jẹ́ Speaker Ọ̀yọ́ State, Adébọ̀ Ògúndóyin. À ń tọrọ lọ́wọ́ wọn kí wọ́n bá wa dìde, kí wọ́n jí gìrì láti gba ìdájọ́ òdodo fún Timothy Olúwadámiláre. Eléyìí ni à ń béèrè fún. A sì fẹ́ kí ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lórí rẹ̀. A tún fi àsìkò yìí a fi ń ké sí gbogbo àwọn tí wọ́n ní fòlé kánná, àwọn tó jẹ́ ọmọ wa nílùú Èrúwà. Ó bẹ̀rẹ̀ látòrí Dr. Ismail Adéwùsì, àwọn tí ń ṣe gudugudu méje àyà mẹ́fà látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. A sì fẹ́ kí kò ní rẹ̀ wọ́n lágbára Ọlọ́run. Ẹni tó tún jẹ́ brọ́dà wa náà, Àrẹ̀mọ John Adélékè àti àwọn tó kù náà wọ́n ti dìde lórí láti béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Olúwadámiláre Adégòkè. Ẹni tó jẹ́ rẹ́ẹ̀pù wa tó ń rẹpísẹ́ǹtì Bàbá Ìdó, Honorable Yẹmí Táíwò, òun náà dìde. Ẹni tó jẹ́ sínétọ̀ wa náà tó ń rẹpísẹ́ǹtì Ọ̀yọ́ South Senatorial District, Dr. Balógun, àwọn náà ti dìde lórí ẹ̀. Àfẹ́ nǹkan kan ju pé kí ìdájọ́ òdodo lórí ikú tí Timothy Olúwadámiláre tó kú. Eléyìí ni à ń béèrè fún kí ìjọba kí wọ́n bá wa ṣe, àti àwọn tó nífọ̀lẹ́ kan náà. Àdúpẹ́ lọ́wọ́ àwọn tó ti dìde tí wọ́n ti jí gìrì. Kò ní rẹ̀ wọ́n lágbára Ọlọ́run ọba. Irú eléyìí kò ní ṣẹlẹ̀ nílé ẹnìkọ̀ọ̀kan wọn. Ọlọ́run yóò di fámìlì ẹnìkọ̀ọ̀kan wọn mú, yóò sì di àwọn tá a jẹ́ ọ̀dọ́ ìlú Èrúwà Titun, ọ̀dọ́ ìlú Èrúwà jẹ́nẹ́rálì. Olúwa yóò di ẹnìkọ̀ọ̀kan máa àní rí àyọkúrò mọ́ lágbára Ọlọ́run. Orúkọ mi ni Olúgbadé Babátúndé.
mo jẹ́ ọ̀kan lára àwọn ọ̀dọ́ ìlú Èrúwà. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari. Mo dúpẹ́ lọ́wọ́ IG, mo sì dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Rice Speaker Honourable Debo Ogundoyin àti lọ́wọ́ Postmaster General of the Federation tó jẹ́ ọmọ bíbí ìlú Èrúwà tó sì ti jẹ́ ẹ̀gbọ́n olóògbé. A dúpẹ́ fún ipá takuntakun tí ẹnì kọ̀ọ̀kan wọn ti sà. Àwọn á fi àsìkò yìí rọ̀ wọ́n pé wọ́n má jẹ́ kó rẹ àwọn, torí pé à ń gbọ́ pé autopsy tó lọ ṣe, à ń gbọ́ pé wọ́n fẹ́ tọwọ́ bọ̀, a dẹ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ compromise lórí ẹ̀. À ń fi àsìkò yìí rọ̀ wọ́n má jẹ́ kí Olúwadámiláre kó kú lásán. Ẹni tó bá dé ilé wọn tó sì rí àwọn òbí àwọn àgbàlagbà ni a rí wípé ìyá yẹn agídí ni ìyá yẹn fi wà láyé. Ihun tó ṣẹlẹ̀ sí wọn kì í ṣe nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ sí èèyàn. So a fi àsìkò yìí a fi ń rọ̀ wọ́n pé kí wọ́n jọ kán jígìrì sí ọ̀rọ̀ wa kí Olúwadámiláre kó má kú lásán. Ní àsìkò yìí mo tún ní ọ̀rọ̀ kan láti sọ wípé mo fẹ́ ṣe àdúrà fún Adedoyin. Ohun tí Adedoyin ṣe kì í ṣe ohun tí èèyàn máa ṣe, kì í ṣe ohun tí èèyàn tó fẹ́ máa gbé àárín èèyàn lọ tó yẹ kó wù níwà, torí pé Bíbélì sọ wípé ẹni tó bá já ọgbà ó ní ejò ó bù ú ṣán. Láti òní lọ Adedoyin ò ní láyọ̀ mọ́. Láti òní lọ ìdùnnú yóò jìnnà sí i, torí pé ó pa ìdílé àwọn Adégòkè lẹ́kún, ẹkún ò ní wọ́n nú ilé ẹ̀. Gbogbo ìdáwọ́lé ẹ̀ láti òní lọ lágbára Ọlọ́run kò ní yọrí sí i. Bó bá ti ń gbèmọ̀ràn láti ṣe ohun rere kan yóò máa dibi fún ni. Gbogbo tó bá bí ọmọ 100 láyé yóò gbé wọn sílẹ̀ ọkọ̀. Gbogbo ohun tí ń dùn nínú yóò máa bà á nínú. Torí wípé mo rí àwọn ọmọ olóògbé yẹn ní ọ̀sán yìí, ẹkún sì ń gbọ̀n mi wípé èèyàn ló dá àwọn èèyàn lóró báyìí. Ṣé kò sí ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà mọ́ ni? Kí ló dé táwa aláṣẹ tá à ń ṣe báyìí? Kí ló dé tá a fẹ́ da èpè, tá a fẹ́ da ọ̀rọ̀ yìí? Ẹ̀rí kọ́rọ̀ náà lágbára. Ẹ̀rí pé ṣé Yorùbá ní ẹni tí ò bá ṣohun òkúfù kí èsẹ́ ìpìlẹ̀, ẹni tí ò bá ṣohun fura kò ní mú fura, gbèsè ayé ò ní mú fura lọ́wọ́. Kí ni ká pe léyìí nílùú tó lọ́ba, nílùú tó níjòyè? Kíní kan ni mo fẹ́ kó yé wa, tí ẹ̀dá bá jẹ́ ẹnìkan tí ó wúrú ìwà kan, àwọn ará àdúgbò ẹ̀ ni ó mọ̀. Tẹ́ bá kó ẹni 10 jọ ládùúgbò, ìwà tó ń wù gangan ó mọ̀ fúnra rẹ̀, ìwọ ṣáàbí wọ́n. Torí pé ojú olójú máa ń rí ojú wájú ara wa lọ. N tó wà lókè ojú mi ò fi ojú mi yìí rí, àmójú olójú ó rí. N tí wọ́n rò kó ṣe pamọ́ kedere báyìí ní lọ́dọ̀ olójú ọ̀bọ̀. Àwọn ará àdúgbò wọn jẹ́ agbádùn lórí ọ̀rọ̀ Adédoyin. Ìyẹn nìkan kọ́, àwọn ọmọléèwé Adédoyin fúnra ara rẹ̀ gan-an arí tó ti ń testify wípé ẹ̀gbọ́ nínú àwọn náà máa sọnù láìrò tẹ́lẹ̀. Tó bá dójú ṣúṣú fùrọ̀ ó là tó tèmi lójú rèé lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Ní kọ́kọ́ ṣẹlẹ̀ níjọ́ Sátidé ní ọjọ́ Jímọ̀ tí ẹ ò bá gbàgbé. Ṣàdédé ni mo wà nínú ọ́fíìsì mi ni mo gbọ́ information yìí. Lẹ́nìkan gbé wá pé wọ́n mà ní wọ́n sọ ẹnìkan díṣú ní Ìbàdàn. Mo wá ṣe sùúrù, mi ò sọ̀rọ̀. Ìdí ni pé èmi kì í dédé bẹ́ẹ̀lú ọ̀rọ̀, mo máa ń fẹ́ kí n wá fìdí kókó náà kó tó di pé mo sọ̀rọ̀. Kí ilé ẹjọ́ yẹn tó ṣú, n tó ṣẹlẹ̀ ó hàn sóní kálukú kedere. Ìdí ni pé Oríyọmí Hamzat, àwọn ẹni yìí kóra wọn lọ iléeṣẹ́ rédíò ẹ̀, ó sì ṣe iṣẹ́ lé lórí, àṣírí tú gan, àmọ́ kí ni kúlẹ̀kúlẹ̀.
irọ́ tó tóbi ni o wípé wọ́n sọ ẹnikẹ́ni diṣu ní ìlú Ìbàdàn. A ò bá bẹ́ẹ̀ o, nígbà tó ní kálukú ṣèwádìí a rí pé irọ́ ni. ṣọ́lọ́run má jẹ́ kára rẹ̀ fẹsẹ̀ sùn. ẹni ẹlẹ́ni ìyá àgbà kan lọ́mọ ẹ̀ ní stroke. ẹni tó ní stroke yìí jẹ́ bus driver tó sì ní kọ̀ǹdọ́tọ̀. kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ ń jẹ́ Tọ́pẹ́. Tọ́pẹ́ yìí ó ń làákàyè ẹ̀ tí ń dorí kodò díẹ̀díẹ̀ àmórí ẹ̀ máa ń ná gbòòrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ó ń gbé ní inú ilé tí ìyá alájà kọ́kọ́ alájà tọmọ ẹ̀ ní stroke. alájà yìí máa ń fi oúnjẹ rán Tọ́pẹ́ tó jẹ́ ọmọọṣẹ́ sí ẹni tó ní stroke. ó máa ń fóúnjẹ rán sọ́gà ẹ̀ tó jẹ́ ọmọ alájà yìí lọ bá mi fún lélẹ́yìí. àbúrò alájà yìí kan bímọ, ọmọ àbúrò alájà kan bímọ lélẹ́yìí tó gbọ́mọ wá kí alájà. alájà ní ṣọ́ọ̀bù tó ti ń ta korosóbo. olùpamọ́ tí Yorùbá ń pè korosóbo. nínú ẹ̀ ó lè ta súwìtì, ṣùngọ́ọ̀mù, pápásì ọmọ àtàwọn nǹkan bẹ́ẹ̀. ìyá ìta pápásì kó ti já páàkì, ó wá tàkẹyọ mẹ́wàá ẹyọ ó tàkẹyọ mẹ́wàá. ó wá kó pápásì fún Tọ́pẹ́ pé bá mi kó fún ọmọ àbúrò mi tó bímọ tó gbọ́mọ wá kí mi pé kò kú wúlò mọ́ mi ò rí ta mọ́, bá ń kó fún kó máa fi dìdí fọ́mọ ẹ̀. iṣu méjì yìí bá ń fún ọmọ mi, ó sì fún lówó mọ́tò. Tọ́pẹ́ kó ṣubú lọ. àwọn ọmọléèwé tí ò ka nǹkan kún wọ́n rí bàbá ọdẹ, wọ́n sọ fún bàbá ọdẹ pé ọ̀gbẹ́ni tó kóṣù lọ yìí ọmọ skul ló sọ di iṣu o, àwọn fi ṣeré wọn lọ tí wọn wàhálà bá dé. wọ́n kí ẹni ìmọ́lẹ̀ bíi kúkú bíi yíyè ni, kódà wọ́n tún dé mọ́lẹ̀. ó sì ń tẹnu mọ́ nǹkan kan náà pé alájà ló fi iṣu rán mi àti pampers. ẹ wo ìyàtọ̀ arákùnrin jẹ ń bọ̀. Making sure them now. Baba. Ẹ ní sùúrù, ẹ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọ tó ń sọ o. Baba, ẹ dàgbà o. Ẹ jẹ̀ bímọ rí. Ẹ ti bímọ rí. Oná ti rán nínú iṣẹ́ ilé. Àbí? Níbo làlájà yẹn ń gbé? Iṣu tí wọ́n fi rán Tọ́pẹ́ àti pampers tí wọ́n fi rán òun lẹ́rí tí wọ́n dà sílẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn ò kúkú mọ kí ní ṣẹlẹ̀. àwọn èèyàn fọkàn sí pọ́mọ léèwé ló sọ di iṣu lóòótọ́. wọ́n kóra wọn ó di iléeṣẹ́ Àgídìgbò FM tí í ṣe iléeṣẹ́ Oríyọmí Hamzat. nígbà tí wọ́n débẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ Oríyọmí, ó kó sílẹ̀ ọkọ̀, wọ́n lọ léèwé àwọn ọmọ yìí. wọ́n débẹ̀, arákùnrin ẹni tó sọ fún ẹ pé wọ́n sọ iṣu tó sọ ọmọ diṣu ǹjẹ́ ó lè dàmọ̀ láàrin àwọn ọmọ léèwé. wọ́n gbìyànjú, wọn ò rá àwọn ọmọ yìí mú. ènìnú ẹlẹ́ẹ̀kejì, gbogbo òbí béèrè ọmọ wọn, ṣùgbọ́n bí wọ́n ti ń béèrè ọmọ ni wọ́n rọ́mọ wọn mú jáde. orí eléyìí náà wà tọ́ríyọmí ti kúrò ńbẹ̀. ó nígbà tóun dọ́fíìsì, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn aráàlú wọ́n rọ́ tẹ̀lé alájà. ibi tí mò ń lọ gan rèé. àwọn ará àdúgbò tí wọ́n jọ ń gbé wọ́n rọ́ tẹ̀lé alájà wípé kò jọ o, kì í ṣèyá yìí. gbogbo wọn dẹ̀ rẹ́dì pé tọ́rọ̀ yìí bá débikíbi àwọn rẹ́dì láti bá yà yìí wọ bikíbi, torí kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. eléyìí lèmi wá sọ wípé ǹjẹ́ ààrẹ ní sọ bẹ́ẹ̀ s'Adédoyin. bókọ̀ràn yẹn ń tẹ́tí wá ń gbọ́ lójoojúmọ́, ó kọjá làákàyè ẹ̀dá. kí nìdí? torí pé Adédoyin
ó wà lókè lọ́hùn pẹ̀lú àwọn aláṣẹ ó ti rò pé táwọn bá ṣe àṣegbé mi ò lóhun ló ṣe o ṣé tẹ́dà ó mọ̀ ọlọ́run mọ̀ àmọ́ tá à ń gbọ́ ń pa èyí ń kọ́ ó pọ̀ ju àmọ́ tó dájú ni pé ọmọ ẹ̀ dáadáa lọmọ ẹ̀ lọ́wọ́ ń bẹ̀ ó lọ́wọ́ ń bẹ̀ dáadáa ó mọ̀ bọ́ ṣe pa ó mọ̀ bí wọ́n ṣe sín ọmọ ẹ̀gbọ́n ló pàṣẹ kí wọ́n sín ó sì mọ̀ tó ṣe nígbà sáàrí dájú jáde ọlọ́pàá ti declare ọmọ wanted ó sì mọ̀ pé tí wọ́n bá rí ọmọ mú ṣe bí bákan ní Nàìjíríà ṣe track Nnamdi Kanu bákan ni wọ́n mọ bọ́ ṣe ránṣẹ́ sí Benin pé kò pọ̀ gbọ́dọ̀ jẹ́ kí olóyè Sunday Igboho kọjá ẹ kí wọ́n ránṣẹ́ kán track eléyìí náà bẹ́ẹ̀ Abdulrahim kí wọ́n track ẹ̀ bẹ́ẹ̀ náà kan rí mú bẹ́ẹ̀ torí kò gbọ́dọ̀ lọ gbé wọ́n gbọ́dọ̀ mú kó wá sọ tẹnu ẹ̀ gbogbo ń táwọn receptionist sọ mọ́ bóyá wọ́n parọ́ mọ́ ni ó ṣe wọ́n láwọn local government kan ló sí àgbọ́rọ̀ lọ́dọ̀ àwọn local government dọ̀là káwọn wá sọ̀rọ̀ ó ṣe wọ́n lọ́gọ̀ ọlọ́pàá kan ló fún wọn láṣẹ káwọn lọ sin ẹni tí wọn ò mọ bó ṣe jẹ́ èmi ò rí ọlọ́pàá kan tó máa wà professionally enough tó máa pàṣẹ kan lọ sin irú ẹni bẹ́ẹ̀ àwa rẹ nìkan láti ilé Adédoyin tàbí látàdúgbò ẹ̀ tàbí láàrin àwọn ọmọléèwé káti ẹ̀rọ àwọn ọmọléèwé kí wọ́n rọ́ rẹpẹtẹ pé rárá o ẹni tó ní iléèwé wa kì í ṣe bẹ́ẹ̀ higher institutions láti university gbọ́kàn ọ̀rọ̀ yẹn ń tà ń gbọ́ kọjá bẹ́ẹ̀ èmi ti gbọ́kàn láàárọ̀ yìí ègé láàárọ̀ yìí mo ti wà stúdíò ni wọ́n ti ń pe stúdíò wa ni wọ́n tún ti ń sọ míì táwa ò tiẹ̀ mọ̀ nípa Adédoyin Abdulrahman Adedoyin kí ni ká ti wá pè é eléyìí tó wà lẹ́yìn Ọlọ́run ló mẹ́ni tó jẹ̀bi èmi ò tí sọ pé òun ni àmọ́ ṣe rí gbogbo ìgbàláàyè tí wọ́n gbà láàyè tẹ́lẹ̀ yẹn ojú ọ̀rọ̀ ti dójú ṣúṣú fùrọ̀ ti là ìkìlọ̀ kan wá rèé ṣe gbọ́n táwọn ẹbí Adédoyin sọ pé wọ́n ń gbìyànjú láti tọwọ́ bọ èsì postmortem torí pé níjọ́ tí postmortem yẹn tí wọ́n release ẹ̀ mo sọ fún yín tó wà bí àmọ́ àti lè sọ síta pàṣẹ torí pé wọn ò tí release ẹ̀ officially àmọ́ dáadáa ló wà nù abídí ó ń fìdí tá à ń sọ múlẹ̀ látijọ́ ìlú wípé ó ga ọ àwọn èèyàn tẹ̀lé ìyá yìí wá àtẹ̀bí àtàwọn tí ò tiẹ̀ mọ̀ rí rárá kódà àtẹni tí wọ́n fi ṣu ránṣẹ́ sí wọ́n tẹ̀lé ìyá yìí wá sí rédíò Oríyọmí Hamzat wọ́n sì wá jẹ́rìí kódà ẹni tán fi ṣu ránṣẹ́ sí bẹ́yìn náà bá ti rí ẹ̀ mọ̀ pé lódodo eléyìí ò gbádùn gbogbo wọn ni wọ́n sì ń sọkàn náà pé Tọ́pẹ́ tí wọ́n mú yìí ò gbádùn kò làákàyè ò pé púpọ̀ ẹni ṣe dáadáa nìyẹn gbogbo ará àdúgbò ló yọ ńbẹ̀ amẹ́ni tó jẹ́ gbogbo èèyàn náà ló ń pè náà sọ fún wa pé ògbẹ́ fẹ́ múre o èyí tó ṣe yìí ti bú lọ́wọ́ ní o kí ni ká sọ. Oríyọmí Hamzat ti gba àwọn alájà sí iléeṣẹ́ wọ́n sì sọ̀rọ̀ ilẹ̀kùn ní pápápá mò ń bọ̀ ẹ̀jẹ̀ àwò. Ìbàdàn lónìí lálọ́ àlù akutuku wọ́n ti ń pè wá láti ìlú òyìnbó jákèjádò àgbáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè. ọkùnrin tí máa kọjá lọ́dọ̀ òun láràárọ̀ tẹ́lẹ̀ kí òun bá bẹ̀rẹ̀ sí ní kí ló kọ ọmọ tí wọ́n kọ́ lẹ́nu ìwé wọ́n lọ wò ó tọmọ bá ti jáde tó rò òbí ẹ̀ ẹnu òbí ó dùn yọ́ lọ lé. Tọ́pẹ́. níbo Tọ́pẹ́ ń gbé. ní ọ̀dọ̀ wa náà ní ń gbé ní ọ̀dọ̀ mi ní ń gbé. ṣé Tọ́pẹ́ wà òkè. mentally. bẹ́ẹ̀ni. sọ wà òkè. ó kò ṣe dáadáa. ó rẹ̀ díẹ̀. àmọ́ ó sì ṣe é bá gbé ló ń jẹ́ kí n bá gbé.
kó má bàa pọ̀ jù bẹ́ẹ̀ lọ lójijì ọmọ sanlé. kìí ṣe tí mo yàdá tí ó ní bá rárá o jẹ́ rẹ̀ ní mọ́ lọ. ọmọ yín tẹ ẹran Tọ́pẹ́ sí ń kọ́. ọmọ mi tí mo rán Tọ́pẹ́ sí pé ọba ń gbóúnjẹ fún òun náà wà ní. àwọn dà àwọn ni ẹ ra sà bàbá ẹ sà sẹ́yìn náà rán Tọ́pẹ́ sí. bẹ́ẹ̀ni. ẹ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ẹ ní láti ìgbà kan lẹ́ti strong àbí nǹkan. láti ijọ́ kejì léyà láti ijọ́ kejì léyà ni mo ti strong jubilọ tútù gan mo lọ so wọn wá mọ fi kan láyé sí mi ìgbà tó yá wọn sàwọn sí mi láàárọ̀ yìí wọn gẹ́gẹ́ wá ní wọn sọ pé Tọ́pẹ́ pé ó sọmọdìsù báwo wàhálà wọn ti dé wàhálà ti dé lẹ́sù sí Tọ́pẹ́ lórí kọ̀ọ̀dọ́ ó ń bá mi ṣe kọ̀ọ̀dọ́ ni kọ́mi wọn sunu gáràjì lásán ni mo fi ní kó já kó wà bọ̀lọ́mọ́ sunlé ṣebí kó sùn kó jí mi ká lè jọ ṣiṣẹ́ lọ ìgbà tí mi dẹ̀ wọ́n dá fún wọn tó dé ó mi ká ègé náà wàá mọ manage bó ṣe manage nìyẹn mi wá mọ ibi tí gbogbo eléyìí ti wá wá o. sẹ́yìn ẹ̀yin ẹ̀ tí wà òkè báyìí. mi ti wà òkè o mi ti jáde láti jọ́ yẹn náà. kí ló ṣe yín gan. stroke ni. Stroke ló ṣe yín màmá wa fi ṣu ránṣẹ́ sí yín. wọ́n mọ ń fóúnjẹ ránṣẹ́ sí mi. oúnjẹ rán ní sí ọ o. gbogbo ògbà ni. gbogbo ògbà ni o. nígbà tí mi lè ṣe ẹ̀rọ kan. Tọ́pẹ́ náà lẹ́ mọ́ rán. Tọ́pẹ́ náà wọ́n mọ́ rán. torí Tọ́pẹ́ sọ bẹ́ẹ̀. òun náà ni wọ́n mọ́ rán. ìjọ gàrí ìjọ ráìsì jẹ́ everything. torí àbúrò wọn tí mo wà lọ́dọ̀ wọn àwọn lè travel kó mọ̀ jí pé nǹkan tẹ̀bí mọ̀ pa mi pé láwọn oògùn tí mò ń lò ni mo fẹ́ jẹ àárọ̀ náà ni wàhálà ìṣẹ̀lẹ̀. àwọn tí ń bá làájà gbé ládùúgbò nǹkan. èmi rè. gbogbo yìí torí àlájà rẹ fi wá. irú èèyàn wo làlájà alájà ẹ má sunkún mọ́ ẹ má sunkún mọ́ wọ́n ní wọ́n ti bà lé yín jẹ́. ìyàrá bíi mi bá tí wọ́n jẹ́ ta máa wulẹ̀ kú bẹ́ẹ̀ tó wà gbé ni lẹ́wọ̀n ẹ̀jẹ̀ máa kẹ́kẹ́ máa kẹ́ torí ìkéde ṣé mo jẹ́ mọ́ ìkéde ni. ẹ mọ kù ṣe bá ìyá yín ni bẹ́ẹ̀ bá jọ méjì ìyá yín ṣáájú yín lọ ẹ lè kú báyìí kú báyìí ẹ lálàáfíà agbára Ọlọ́run. bẹ́ẹ̀ yìí náà wà á jẹ́ ó dàkójọ́ yẹn máa rí irú kaba yìí kí ló dé lẹ́sùn sórí. ẹ kú sẹ́ Alhaji lágbára Ọlọ́run ẹ̀yin ló ní ìrírí àmú wàhálà ò ní wọlé tì mí sẹ́rí alájà jẹ́ ìyá fún gbogbo wa aládùúgbò tí wọ́n dẹ̀ jẹ́ ìyá rere fún gbogbo wa èmi ní ìsìn mo ti mọ̀ wọ́n ní ìsìn ó ti lé ní ọgbọ̀nú tí mo ti mọ̀ alájà ó ti lé ní 30 years ká mọ̀ sọ bí 33 or 34 tí mo ti mọ̀ wọ́n télọ̀ lèmi ń ṣe ládùúgbò wọn gbà tí gbogbo wọn sì láìkì mi ní àdúgbò yẹn náà mo wà láti gbà yẹn títí di sinmi kú ń bẹ o orúkọ mi ni Akin Ọládẹjọ nígbà tí alájà tí wọ́n pè mí láàárọ̀ yìí torí mo sọ́ǹgì díẹ̀ ilé mo wà wọ́n ní bàbá rí wọn àmú ní sáà wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní ilé àwọn ní ìsìn mo ní kí ló dé kò sì sí gbogbo wa torí bó ṣe rẹ̀ mí náà ni wọ́n máa wò mí mo ní ilé mo wà mo ní ilé ni mo wà so bí mo ṣe sọ fún wa pé ilé ni wọ́n á sọ fún mi pé àwọn mọ̀ràn Tọ́pẹ́ ń sẹ́mọ̀ ni pé kọ́ lọ bá wọn kó iṣu àti pampasì fún ọmọ àwọn ní Ṣàngó pé wọ́n bá sọ pé Tọ́pẹ́ ti sọ àwọn ọmọ iléèwé kan di iṣu ní tí mo sọ fún níwájú Ọlọ́run mo ní báyọ̀ tí wọ́n mú Tọ́pẹ́ báyọ̀ mọ̀ pé Tọ́pẹ́ ní mẹ́ńtà mo nítorí pé Tọ́pẹ́ ní mẹ́ńtà di àwọn ṣèdè gan ni aláyọ̀ sọ fún mi pé bí ṣe ń ṣe pé kó a máa lọ ó ti pẹ́ díẹ̀ pé kó a máa lọ ní inú ilé pé ọ̀gá tó kú gbà sí ọ̀dọ̀ àwọn gan náà pé ara rẹ̀ ọ̀yá eyín ọmọ wọn yìí pé ara rẹ̀ ọ̀yá pé but ó ń pẹ́ wọlé ńgbà mí pé àwọn dẹ̀ni pé kó a máa àwọn èèyàn Tọ́pẹ́ yẹn wá sọ́dọ̀ mi àwọn èèyàn Tọ́pẹ́ yẹn wá sọ́dọ̀ mi gbà yẹn wọ́n wá sọ fún mi pé àyí pé alájà ni pé kó kúrò nínú ilé nǹkan kan pé àwọn kí n bá wọn wálé fún torí ọ̀pọ̀lọpọ̀ tí ń gbénu ilé alájà èmi náà mo fi wọ́n síbẹ̀ èmi ni mo gba àwọn tí ń gbénu ilé alájà síbẹ̀ so pé kí n bá wọn wá. ẹ ṣe bá tọ̀dọ̀ ní ti dá ẹ jẹ́ ta ní bá alájà gbélé gangan. má bọ̀. ẹ má bọ̀ irú èèyàn wo làlájà ẹ má bò wọ́n ẹ bọ́ bẹ́ẹ̀ ẹ má bò wọ́n bóyá irú èèyàn wo làlájà. grandma jẹ́yàn tó wà easier láti bá gbé wọ́n wà easier but problem tí wọ́n ní pé bóyá o wọlé o tilẹ̀kùn torí wọn ò fẹ́ ní tí wọ́n mọ̀ pé Ìwó road wọ́n wá sọ fún wa pé Ìwó road ó le díẹ̀ o
ó wọlé ó jáde tilẹ̀kùn kódà recently lọ́yìn sọ fún mi pé bí gbogbo ẹ ṣe ń lọ ní ìlú ìsìn pé ká máa tilẹ̀kùn dáadáa tá a bá gbọ́hùn èèyàn tó ilé wa máa ń dá àfi bẹ́ẹ̀ àwọn tá à ń gbélé àfi bẹ́ẹ̀. ẹ tí ìjìnjọ kẹkẹ rárá jà wọn oró sọ pupa máyà wọn gbé gbá lọ́wọ́. no kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ so pọ̀ débi pé bóyá a máa ṣe wọ̀nṣìwọ̀nṣì bẹ́ẹ̀ so àwọn máa sọ pé ká máa ti ilẹ̀kùn pé so that anything wàhálà àwọn ò fẹ́. kí ni wàá fì nígbà tí wọ́n rorú nǹkan báyìí sí alájà lẹ́nu. ní kódà 100% mo lè gbẹ̀rí wọn jẹ́. 100%. mo lè gbẹ̀rí wọn jẹ́. pé wòye ṣèyàn bẹ́ẹ̀. mi ì rẹ́ ní ti màgòmágó láti gbà tèmi ti dọ́dọ̀ wọn. ta ló tún fẹ́ sọ̀rọ̀ nípa alájà. ẹ má bọ̀ ma ẹ dìde ẹ dìde. ẹ ǹlẹ́ mà níbo lẹ́yìn ẹ mà lájà rí. mo mà lájà dáadáa mo ti bá wọn lo ṣọ́ọ̀bù fún bíi 8 years. ẹ jọ ń lo ṣọ́ọ̀bù kò fún náà. àjọ èmi lo ṣọ́ọ̀bù mi wọ́n tún fún ọmọ mi ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé ọmọ mi ń lò kan èmi náà ń lo ẹyọ kan so alájà jẹ́ èèyàn kan tó nice gan. ṣé bí mo sọ fún yín pé èèyàn bá jẹ́ ní ire ará àdúgbò ni ó jẹ́ òmọ̀ bí a bá sì jẹ́ ní aburú àwọn tó súnmọ́ náà ni ó jẹ́ òmọ̀ ẹrù èrò tó tẹ̀lé alájà yẹn nìkan wá láti lè fi yé gbogbo ayé pé irọ́ ni pé wọ́n sọmọ díṣu ẹni mélòó la ti rí sófà tó ti tẹ̀lé Adédoyin o boko haram yẹn kọ́ọ̀lù là ń gbọ́ lọ́tún lọ́sì ṣẹ́ni téèyàn ò bá mú ọlọ́run ní fi ẹni téèyàn ò lè mú ọlọ́run ní fi fún òun náà làwọn èèyàn fi ọ̀rọ̀ yìí ṣe látijọ́ yìí wá wọ́n wá jàjà níbi tí wọ́n sọ tinú wọn sí àṣetún àwọn èèyàn tiẹ̀ ti ga lórí ọ̀rọ̀ arákùnrin yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí aburú tó ti ṣe tó èmi gbọ́ ni àwọn tí mo gbọ́ mò ń sọ yìí o àní mò ń ṣe prógráàmù yìí lọ́wọ́ kọ́ọ̀lù tún wọlé sọ́fíìsì wa pé ọkùnrin tẹ́ ẹ̀ sọ yìí ní tó ṣe tó tún ṣe tó tún ṣe rèé tó ti ṣe sẹ́yìn láàrẹ lè sọ fún. Yorùbá ní ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tó níhun ṣùgbọ́n wọ́n tún wá sọ pé kílẹ̀ tó pòṣìkà ohun rere ó ti bàjẹ́ ní gbogbo ìgbà ni wọ́n ń ṣe tó ń ṣe yìí Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti lọ bẹ́ẹ̀ káyé ò tiẹ̀ rí gbọ́ rárá ẹ má jẹ́ ayanù má dárò ẹ̀yin èèyàn wa òwò ojú tó ń wò mí má jẹ́ ayanù má dárò ibi ó bá lọ dágbére ibi ẹ bá sì wẹ̀ fura ẹ̀jẹ̀ á máa fura ìṣẹ̀lẹ̀ ńlá ní ìṣẹ̀lẹ̀ nílùú yìí o ìṣẹ̀lẹ̀ ńlá náà lẹ́ ń wò ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tọ̀ọ́ mo wá fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tó hùn kẹ́ẹ̀ṣe onígbọ̀wọ́ ètò yìí tàbí ẹ fẹ́ polówó lórí ètò yìí torí pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe lórí Facebook ló ṣe ń jọ mo mọ̀ kó jọ àwọn èèyàn lójú pé ìgbà wo ni BGI bẹ̀rẹ̀ eléyìí àmọ́ àwọn tó wà lórí YouTube bí ẹlẹ́ẹ̀kẹrin sẹ́ẹ̀ka àrùn tá à ń ṣe rèé kò jọ wọ́n lójúmọ́ àwọn èèyàn sì ń wò ó torí pé wọ́n rí i pé n tá à ń sọ yìí àṣírí ńlá là ń tú ìṣẹ̀lẹ̀ ńlá gan ni lóòótọ́ mo wá sọ níbẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ̀yin èèyàn tẹ́ ẹ jóbi ẹ bá ránṣẹ́ sáwọn òbí tó kù ó nídìí ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ léraléra wọn ni tá a sì tó ti jẹ́ pé àfikáyọ̀ ọ̀nà wọn lọ́tọ̀ọ̀tọ̀ Tádógòkè Adédoyin Timothy nǹkan ọ̀kan láríta ń wí tẹ́lẹ̀ èyí tó tún wá ṣẹlẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ àmọ́ yóò pariwo ẹ̀ tá ẹ bá gbàgbé ní ọdún tó kọjá bí mo ṣe rò kódà kọ́dún tó kọjá ni ní Redeem school Redeem nǹkan kan ṣẹlẹ̀ sọ́mọ ọkùnrin kan gbà náà tọmọ náà tó sì ṣe sábàbí ikú rẹ̀ tó kú gbé ó tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní Lẹ́kí èmi ò ní dárúkọ iléèwé náà torí wọn ò ní bá wọn advertise ẹ̀ ní iléèwé yìí ṣùgbọ́n tẹ bá ń wo fídíò wọn
ẹ mọ̀ iléèwé tó jẹ́. Ní iléèwé yìí ọmọdékùnrin kan wà ńbẹ̀, iléèwé náà jẹ́ iléèwé hostel tó sì jẹ́ pé kìdá àwọn ọmọ olówó ní bẹ́ẹ̀ kì í ṣe iléèwé tírú àwọn ọmọ wa tiwa yìí lè lọ àwọn abẹ̀kúnnù báyìí rárá o, wọn ò ṣe fún ọlọ́run ó kù dẹ́nì kọ̀ọ̀kan wa lóhùn. Ọmọdékùnrin kan wà níléèwé yìí ní hostel, òun àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ méjì ni wọ́n jọ wà ńbẹ̀. Ọmọ náà ni àbígbẹ̀yìn bàbá rẹ̀. Àwọn ọmọ kéékèèké tó ń yà mí lẹ́nu ni pé ẹ̀yin òbí, mo fọlọ́run bá bẹ̀ yín, èmi ò kì í sọ pé ká ṣíà fídíò, mi ò nífẹ̀ẹ́ sí láti máa sọ bẹ́ẹ̀ torí ìdí ni pé tí n tó wò bá tẹ́ ẹ lọ́rùn ó ṣe àrẹ̀fẹ́ lómìn láti bọ̀. Ṣùgbọ́n ṣé eré lèyí tí mo fẹ́ wí yìí, ẹ bá mi ṣí ẹ̀ fáwọn òbí tí wọn ò ní láǹfààní láti wo ṣánẹ́ẹ̀lì yìí. Gúrùpù tẹ́ ẹ bá tún wà, ẹ bá mi ṣí ẹ̀ sínú ẹ̀ kí wọ́n lè rí wò ní o, ìṣètòrí kí n lè rérò tó tí ó wò rárá o. Gbogbo òbí ló yẹ kó gbọ́n tí mo fẹ́ sọ yìí. Ní ìgbà kan àwa ọmọ a lè bá àwọn òbí wa sọ̀rọ̀, a lè súnmọ́ wọn kí wọ́n bá wa sọ̀rọ̀, a máa bẹ̀rù ẹnìkan tíṣà wa, a máa bẹ̀rù àwọn tíṣà wa o. Nígbà tẹ́mi wà primary tí tíṣà wa, ẹjọ́ kan tíṣà wa wá sí àdúgbò wa, ó kàn wá kọ́rẹ́ ẹ̀ ni mo mọ̀ ó, èmi rò pé wá fẹjọ́ mi sùn ni, mo ti ń tọ̀ sára pé mo kàn rí tíṣà wa lọ́ọ̀kan, mo dún wọlé, mo wá ń tọ̀ sára, mo wá retí kí wọ́n wọlé wa wá kí wọ́n wá sọ fún bàbá mi pé mo ṣe nǹkan kan. Àmọ́ ń ṣe ṣàdédé ni mo rí tó kọjá lọ sọ́dọ̀ rẹ̀ ló tún padà bọ̀. Ìgbà náà lọ́kàn mi tó balẹ̀. Àmọ́ ṣe rí lónìí ọ̀rọ̀ ti yí padà. Lénìí ọmọléèwé ń lọ tíṣà, àìmọye láti gbọ́. Ọmọléèwé páàkì mọ́tò sẹ́gbẹ̀ẹ́ tíṣà báyìí tó sì jẹ́ pé mọ́tò tọmọléèwé kódà pírísípà rówó rarú ẹ̀. Ṣó tún wá ṣe gbọ́ wípé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ secondary school, àwọn náà ń ṣe secret court. Tó wọ́n pe ọmọ kékeré yìí pé kó wá darapọ̀ máwọn kóun náà wá ṣe court. Ọmọ bá yarí, ó jẹ́ ọmọ tí wọ́n kọ́ láti léèrè. Ọmọ náà lóhun ò ṣe. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́. Ṣé ẹ rí ẹ̀yin òbí, mo fọlọ́run bẹ̀ yín, tí àwọn ọmọ yín bá ń kọ̀mpléènì kankan níléèwé tí wọ́n sọ pé nǹkan kan báyìí ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí gbọ́ wọn kẹ́ gbọ́n tí wọ́n bá wí. Nǹkan bá láwọn ò fẹ́ tó bá sọ fún yín pé mọ́mì, I don't want to go to that school again. Mọ́mì, mi ò fẹ́ lọ léèwé yẹn mọ́, ẹ bí pé kí ló dé? Tó bá lóun ò sọ, òun ò ní sọ, ẹ wá fìdí kókò dáadáa. Aburú lè ti máa ṣẹlẹ̀ sí iléèwé yẹn bí tó ṣẹlẹ̀ sọmọdékùnrin yìí. Àṣàwọn kan ti ń dúnkokò mọ́mọ yìí. Ọ̀rọ̀ náà ó di nǹkan tọ́mọ ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, hostel ló sì wà kì í gbélé. Àmọ́ àwọn òbí wọn máa ń lọ wò wọ́n, òun àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjèèjì jóbìnrin. Hostel tí òun wá wà yìí, ìjọkànjọkàn kí n má fa ọ̀rọ̀ gùn, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo sọ yìí wọ́n lọ nú bẹ̀ lẹ́yìn tó ti dúnkokò mọ́ láìmọye ìgbà tóun náà sì ti sọ́lé nígbò lóhun ó kó léèwé yìí. Bàbá ẹ̀ bá dé léèwé ní kó bá wọ́rì, má kọ́ àwọn ọmọ kúrò, á wá nǹkan ṣe sí i. Wọ́n ṣèǹdí hostel ọmọ ẹ̀ síbòmíì. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, àwọn tí wọ́n fẹ́ kó di ara àwọn kí wọ́n jọ di ọmọ onípàlẹ̀ àwọn secret court tí wọ́n rí fọ́mọ yìí kọ̀, wọ́n tún wá lọ sótẹ̀ míì, wọ́n wá lù ní kúkú bíi yíyè débi pé wọ́n kàn léegun ẹ̀gbẹ́, wọ́n tún wá fún ní nǹkan kan mu tí ò ṣeé gbọ́ sétí.
débi pé gbogbo ẹnu ọmọ ló dúdú jáde ní tí wọ́n fún mu tẹ́nu fi dúdú kí la mọ̀ tó ti ṣẹlẹ̀ sí lágọ̀ọ́ ara. Ẹ̀yin òbí láàyè yìí ẹ máa ní fojú sunkún ọmọ. Ẹ ṣe jẹ́ ká fi tọmọkùnrin yìí kọ́gbọ́n káwa náà máa gbìyànjú kó gbogbo ẹ̀ má jẹ́ ibiṣẹ́ ẹ láàyè kan tẹ́ máa lọ fi wo ọmọ yín kódà kó ṣe dé ni wọ́n ṣe kó ṣojoojúmọ́ ni wọ́n wálé ẹ máa bá wọn délé ìwé gbà mí tàbí kẹ́ ẹ lọ máa béèrè pa wọn. Nǹkan ti bọ́ sórí tán káwọn òbí ọmọ yìí tó fura. Wọ́n lẹ́gbọ́n ẹ̀kan wá láti ìlú òyìnbó ó wá bá wọn ní Warri ìyẹn ni wọ́n fèkó lẹ̀ ni wọ́n lọ bá ọmọ wà lóstẹ̀ àti iléèwé yìí ni wọ́n ti pa àwọn òbí ẹ̀ ọmọ yín sì kí ó wà lọ́sibítù o ẹ wá gbé o àwọn ti gbé sí kílíníìkì àwọn o. Eré ni bàbá pé bàbá rán ẹnìkan pé bá mi wo ọmọ mi lọ́rùn ìgbà yẹn débẹ̀ nìyẹn gbogbo ta torí pé ọmọ tí wọ́n sọ yóò lè dá dìde dúró mọ́. Wọ́n ti nà lánà kan léegun wọ́n tún wá sọ fún gbogbo àwọn mọ́tẹ̀ tó jọ ẹ̀ tẹ́ bá sọ apààyàn ni àwọn ọmọ náà sọ̀rọ̀. Wọ́n ti dúnkòokò mọ́mọ́ yìí tipẹ́tipẹ́ pé tó o bá sọ ní tá à ń ṣe fún ọ á pa ẹ́ ni. Ọlọ́run má má jẹ́ àfojúsùn fún ọmọ. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ní ẹ̀kọ́ tó ga ni. Ènìyàn màlẹ́. Ọmọ tá à ń sọ yìí ó padà jáde láyé o. Ó padà jáde láyé níjẹta. Fídíò tẹ́ ń wò yìí ó ní fídíò tèmi ọjọ́ Monday ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2021. Wọ́n bá bàbá ọmọ yìí sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wọ́n wí mò ń bọ̀. To you and the rest of the family on the tragic loss of your son, can you give us a clearer picture of what happened? How have you been coping since the loss? Thank you very much. Thank God, God has been faithful. Nigerians have been giving us the courage. The governor is standing by us. By the grace of God, we are okay. The family is okay. All right. Now go ahead and talk. Okay. So let's go back. Yes, let's go back to the incident that happened. You know, I wanted you to take us through what you did immediately after the incident. What was your initial reaction? Okay. What I did was to contact the school that my child, Sylvester Romani Jr., has given up the ghost, died on Tuesday morning, and the principal of the school sent her condolences that she's sorry that this happened to this family. It's a prayer that things like this don't happen again. Then I immediately sent somebody to inform my governor. I sent the pictures, and then within less than 30 minutes, I got my governor's call, and he consoled me. He prayed for us that I should take acts, and I should also stand by my wife and my children, that justice will prevail. We must get justice for my son, Sylvester Romani Jr. So those were the immediate contacts I made first. All right, Mr. Oromani, still talking about the issue of justice. Do you have confidence on the police investigation, which is currently ongoing in Lagos State? What are your expectations? Earlier, the police claimed that no formal report had been made to them. What's your reaction to that? I think what they are saying, maybe because the team started this sickness, they called us from the school. But you are asking me the immediate reaction of the child. If you had asked me what happened before now,
what led to the death of the child. I will explain from the beginning. But you start from this way. But also, what happened was that immediately my child passed on, we wrote a petition. We wrote to Area Command Warri. Then I sent some of my people to Lagos to submit a petition to the Commissioner of Police, Lagos State. But I have not given them my statement. So that is the aspect of the police. You asked again if I have confidence in the Nigerian police. Of course, yes. But this is a national issue. Look at this child, small boy, 12 years. He died 5 days to his birthday. Yesterday was his birthday on the 4th. Though I celebrated the birthday, the prayer section, because that was what I promised him. With his career day picture, the cake, because when he was in primary school, he said he wanted to be a plane pilot. So the sisters in the US ordered somebody to send cake to the house with the color of a pilot. That was what we did yesterday. We did it in his absence because he's gone. That was what happened yesterday. Okay. One of the things that you said earlier on was that, if we had asked you what were the details that led to the demise of your son. So which sort of prompted my reasoning regarding we asking you what actually led, or how did it happen, basically. And from one of the things that you said regarding his birthday, which was celebrated yesterday, some people do not understand, why the celebration came too soon and why you're even celebrating considering his demise. So there are two things there. Build us up to the what led to the death of your son, and why the celebration took place as well for his birthday, for his 12th birthday. Let me take off from the celebration of the birthday. It's something I promised my son when he was alive. I told him, because my wife gave birth to 11 of them. 11 of them. 4 boys and 7 girls. I lost one of the boys 30-something years ago. Then, out of this 11, he was the last. She delivered the rest 10 without CS, but this last one was through operation. That was where we stopped. So I promised that every year I will celebrate his birthday in a bigger form. I'll buy something for him. It occurred to me that even if he's not with us, let's mark his birthday. It wasn't a celebration at church, just to mark the birthday and pray for his soul to rest in a perfect place. It's not a celebration of drinking and whining and eating. It wasn't that kind of celebration. It wasn't that type of celebration. It's a celebration to just say, he died 5 days to his birthday. And something I promised to give to him. Even if he's not alive, I will still be doing it. And pastors will come and pray for the soul of my child to be with God in heaven. That is the reason for the birthday. It's not birthday of eating and drinking. No, it's not that kind of birthday. It's birthday that a pastor will pray. Then all of us will pray for the soul of my innocent soul to rest in a perfect peace. It's that kind of birthday, not birthday for celebration of happiness or whatever. It's not. It's just to mark the birthday. And I think I promise to do that every year until I will leave this earth. Indeed, and it is an honorable thing that you did, marking his birthday posthumously, Mr. Oromoni. Now, if I may ask you this, can you share with us some of those strange things you noticed in Sylvester after he came back home sick from school?
anything strange, but something happened sometime October before the midterm break. I think I would want my daughter to explain that part of it because she was the one who witnessed that. So let her explain that. Then how I directed my son to go to the school. I will not take over from where she stopped. Good afternoon, sir. Okay. So before our midterm break on Friday, I was told by someone told me that that my brother said he was describing how he has seen me naked to them in their room, all of them. And I was upset and I was angry at my brother. I was angry at him, shouting at him. I was going to beat him. That why would he say that? And why would he, what is he turning into? That was my immediate kind of reaction. So when I went for lunch and I came back, I saw my brother writing something with a prefect. So I asked him what is going on here. Then they told me that he was writing, the prefect told me that he was writing down what's going on? Okay. That he was writing down the names of the people that flogged him. And I was confused, who flogged you? Then like they flogged him, they wanted him to answer. They wanted him to say that, oh yes, he has seen me naked. They flogged him saying that he must say it, that he should say the truth, that he must say it. So he just said it so they could stop flogging him. That was what he told me. So I got to hostel. It was time for us. It was the day we took our results, our unified test results, so that we'll go home for our midterm break. So my sister called saying that we should get ready, that someone is coming to pick us up. So I told her what had happened, and then she requested to speak to my brother. So she called through the house parents' phone and spoke to my brother, and she was angry at him, shouting at him that why would he accept to that. Well, she was very angry. I had not told her that they were flogging him before he answered. So her herself, she noticed it that he was very quiet, because usually if he did something wrong and he was guilty, he would try to defend himself, but it was quiet because he knew that he did not do it out of his own willingness. Like he was forced to say that. So we found out what had happened. I went home. We were sorting out. We called my parents. They were all very upset, and they said they were going to reach out to the school. Then I told my eldest brother not to worry too much because he was very upset. I told him not to worry too much. They already took the statements to the official at school, one of the officials. So the boys are going to get suspended. That was what I was assured. So I thought they were suspended. So I came back for midterm, although the boy kept on calling me during the week saying he was sorry, the one that was asking the questions, because he was my friend, saying he was sorry, but I didn't listen to him because he was not sorry. So I went back for my midterm after my midterm break, and I saw these boys again at school. And I was wondering what they were still doing there, because they are supposed to be suspended for what they had done. So I said it several times. The boy even came to apologize to me physically. I told him that I'm not going to rest until he is suspended. So I was making sure of it. There were even several situations people were saying that why am I not forgiving, that what is my problem, several things, but they didn't understand, because I kind of know what it feels like, because my brother opened up to me. I didn't want anything like, oh, you went to go and report to your sister, right? Because I knew something like that could happen. So I was scared for him. So I wanted them to leave the school immediately. So I tried. Then the week was over on Saturday. Our first week at school after the midterm, when I noticed that they were not around, was over. They were still around, sorry. Was over. So that weekend, Saturday, I saw one of the officials again, the officials that they told me that he was giving the letter. Then he told me that he was never giving the letter, that I should come and see him first thing Monday morning during our first break of the day. That's by like 10 to 10:15. That's our short break. So my house parent was there, Miss Celine was there when I was talking to the official. So she later called me and asked me what happened. Then I told her what happened. I was in tears. Then she sent for the boy.
before she sent for the boy, she asked me to call my brother. So I called my brother and I asked him in front of her, have they done anything to you that's uncomfortable since you reported to me and you are still seeing these same people that you reported? Then he told me that they had not done anything to him, but they told his friends to not talk to him. They told his friends not to talk to him, that he's a snitch, different things, and I knew it could affect him, especially for the fact that he was at school and I was in tears, I was crying. I said, "Ma, please let me speak to my daddy. Ma, I want to speak to my daddy. These boys are not suspended." I told them they were suspended, but they are not suspended. Please, they told me I could not call. They told me that I'm not calling anybody. Then she said, asked me to call the boy that was asking the question. So we called the boy and she was talking to him. And she said, then he was stammering when he was talking. And she said, from everything you are saying now, I can see that you are lying because it doesn't look like you are saying the truth. I will call you when I get to Mr. Val, which is the other boys hostel house parent. So she took me to Mr. Val and I was talking to Mr. Val. She asked me to tell Mr. Val what had happened. So I told Mr. Val, and Mr. Val told Mr. Val the way he called me several times trying to apologize, but I did not listen to him. Then he told me, how did he get my number? I said, sir, he messaged me saying that he could not explain to me on Instagram because Instagram is misbehaving, that please can he get my number so he can explain. And I said no several times, but I just let it be. I gave him the number so he can tell me whatever he wants to tell me and let me just listen to what he has to say, although I won't listen because I know myself. Then Mr. Bao was telling me that, why do I have Instagram in the first place? Then the both of them were telling me that part of it is my fault. And what I had to say to them was, we need to focus on the main situation here. What is my brother going through in that hostel for reporting those boys? You don't care about that. All you care about is the fact that I have an Instagram page. They were telling me, will my parents be happy that I said, excuse me, sir, I was like, can you listen to what I have to say here? Then they said, okay, I should go and write a statement that they will ask the boy, Favor Benjamin. He was the one that asked the questions. And it was also the one that came to me himself and was like, oh, let me tell you what your brother did. So I was like, are you trying to implicate my brother? Are you trying to make me angry at him or something? So they said they were going to tell him, Favor Benjamin, and also my brother to write their statements. Then I'll write mine so they will see two of them together and see what really happened. So I wrote my statements. I didn't see my brother's own or Favor's own, so I don't know if they really wrote it. I never saw it. So the next day was Sunday. Then on Monday was school again. So I went by, I was around during lunchtime. It was already past short break. I was around during lunchtime because I didn't go to the official anymore because Miss Celine told me that all of us will go. Me, her, Mr. Val, my brother, and Favor Benjamin will go to the official together with our statements so that they will resolve everything because she was still with my statement. So I didn't go during short break because nobody appeared to me. Nobody came to me saying, oh yeah, let's go to the official place with the statement because I didn't. Nítorí àsìkò bí ṣu ṣe fẹ́ bí ṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe fẹ́ ó náà lẹ́gbọ́n yìí gbogbo ohun tó ṣẹlẹ̀ ó lẹ́gbọ́n ọmọbìnrin ìṣàlàyé àti bàbá yìí ọmọkùnrin yìí inú mi ti kù pọ̀ pẹ̀lú mo tún ṣe ń wò yìí omi fẹ́ máa gbọ̀n mí. Ẹ̀kọ́ rèé fún gbogbo òbí. Ẹ má torí pé ti fọmọ yẹn sótẹ̀ kẹ́ ẹ dáadáa. Nǹkan tí mo rí tó ṣe ọmọkùnrin ni pé kò rẹ́ni sọ̀rọ̀ fún títí tí n tó ṣẹlẹ̀ ti fi ṣẹlẹ̀ sí i. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó sì mọ̀ wọn ò gbé nígbésẹ̀ tó yẹ kán gbé. Ilé ìwé náà tó wá ràn lọ́wọ́ di bí mo ti ń sọ yìí ilé ìwé ò tí ì gbà wípé wọ́n ṣe nǹkan kan fún un wọ́n ṣe ń parọ́ pé bọ́ọ̀lù ló gbá tó kán lẹ́sẹ̀. Téèyàn bá gbá bọ́ọ̀lù akán lẹ́sẹ̀ akán lẹ́yìn akán lọ́rùn á tún bọ́ọ̀lù tún fún ní nǹkan mu. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ìbá ti ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti ti iléèwé yìí pa ìjọba ti tì í. Títì nìkan wà tó o torí pé ìbànújẹ́ ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tọmọ yìí dárúkọ kó tó kú wọ́n ní àwọn òbí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ti gbé àwọn ọmọ yìí sá lọ sí Amẹ́ríkà. Àwọn òbí láwọn ọmọ àwọn ò mọ̀ ń pa ẹ̀ ká tó ṣẹ́jú pẹ́ wọ́n ti gbé àwọn ọmọ tí wọ́n sá lọ.
ìkan nínú àwọn ọmọ yìí jẹ́ ọmọ ẹni tí gbogbo ayé mọ̀ kí ò ní dárúkọ ẹ̀. olówó Ìjẹ̀bú kan báyìí gbà kan tó já láìsí lọ́dún tó kọjá nínú okòrò kò lè sọ jù bẹ́ẹ̀ lọ. wọ́n lọ́mọ ọmọ ẹ̀ ìkan wà nú ẹ̀. bá a ti bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta sá lọ sílùú òyìnbó. ọjọ́ ló pẹ́ o, ìpàdé kì í jìnnà. ẹni bá sì fìdà pààyàn ìdà náà ni wọ́n fi pa á. ẹ̀yin òbí ẹ jẹ́ á wo fídíò tèdè ká fi kọ́gbọ́n. ẹ tọ́jú àwọn ọmọ yẹn dúró tì wọ́n. ìwọ ọkùnrin náà ó dá mi lójú pé òrí tí ẹ mú nínú tá a ṣe lénìí. ìwọ obìnrin náà ó sì dá mi lójú pé òrí tí ẹ mú. la ṣe pè níṣẹ̀lẹ̀ ńlá. ìṣẹ̀lẹ̀ ńlá tẹ̀kọ́ ńlá máa ń jáde bẹ́ẹ̀ ni. tó agbé ṣetán o, agbé ń re ìlú ìdáró, àlùkò ṣetán ó ń re ìlú ìkosùn, lékèélékèé mi ṣetán ó máa ń re ìlú ìkẹfùn. a ṣetán tá a fi àdàgbé ètò ìṣẹ̀lẹ̀ ńlá tò nírọ̀ síbì kan. ibi tá a bá tún bá ẹjọ́ Timothy Adégòkèdé á jẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹni tó bá wá wó tèlé gbogbo yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. ẹ má wàá gbàgbé ẹ kú ìfojúsọ́nà lórí Yorùbá Nation Now. a tó gbé jáde ó ṣẹlẹ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. ó ti pọ̀ nílẹ̀ bìbà tó jẹ́ kó yẹ ká fi tí gbogbo ẹ̀ ní èèyàn tó. ṣé gbígbà ní Yorùbá Nation àbí gbígbà kọ́ ní agbára Ọlọ́run gbígbà bó láti àgbà tí la fẹ́ ṣe sí. tó bá di ìgbà tí a bá bẹ̀rẹ̀ Yorùbá Nation láìpẹ́ yìí ẹ tún máa retí bàbá gbàgede. fún ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ̀sẹ̀ ń wò wá ẹ tún ní pẹ́ wo news, ìyẹn ni pé ìròyìn wa tá a gbé jáde láìpẹ́. oríṣiríṣi la ti ń ṣe nínú channel wa yìí tó jẹ́ pé ẹ̀yin tí ẹ bá wa wà lórí YouTube tẹ̀tí miss. mo tún wá fàsìkò ìròyìn wípé ẹ̀yin ò ṣe tètè lọ sórí YouTube. ẹ̀yin tẹ́ bá lè láǹfààní láti máa wo YouTube ẹ lọ síbẹ̀ ẹ ṣàṣàṣì fún BGI Bàbá Gbàgede Mọ̀ TV, Bàbá Gbàgede Mọ̀ TV. kẹ́ ẹ tó kọ Bàbá Gbàgede tó ti gbé jáde ẹ subscribe síbẹ̀ kẹ́ ẹ sì tẹ notification bell. tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ rí i pé bàbá bá bẹ̀rẹ̀ ètò míì lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa gbé alábíwá fún yín. oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ tèmi fún yín náà láti pẹ́ lọ́wọ́ ẹ̀. nísìnyí tá a ti padà sórí Facebook yìí ẹ máa lè rí mi kọ́ọ̀lù wọlé láìpẹ́ láì jìnnà. ẹ ṣáà ìfojúsóde tá a bá ti ṣe Yorùbá Nation Now ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ ẹ máa pè wọlé tá a sì máa gbà pé yín tẹ́yìn náà máa sọ. tó bá yá náà lágbára náà lórí ìṣẹ̀lẹ̀ ńlá yìí náà ẹ máa láǹfààní láti pè wọlé. ẹ̀yin tẹ̀sẹ̀ wo ìkànnì yìí lórí Facebook nígbà àkọ́kọ́ ẹ ṣe wo ibi tí wọ́n kọ follow sí kẹ́yìn náà tẹ̀ follow wa. bákan náà nípa ìtẹ́ ń wò lórí YouTube ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀ kẹ́ sì tẹ notification bell kẹ́ follow wa. ẹ̀yin tó dórí Instagram lẹ̀ tí ń wò ó ẹ wo ibi tí wọ́n kọ follow sí kẹ́yìn náà tẹ̀lé wa. ẹ̀yin tẹ́ fẹ́ bá wa wò lórí Instagram ẹ ṣáà lọ search fún Gbàgede Mọ̀ _22. ẹ̀yin tó hùn kẹ́yìn náà darapọ̀ mọ́ wa lórí Facebook Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. ẹ̀yin tó hùn kẹ́ darapọ̀ mọ́ wa lórí YouTube wa ẹ ṣáà lọ wo Bàbá Gbàgede Mọ̀ TV. tó o ní ọṣẹ ọlọ́kàṣe ojú tẹ́ fi wò wá náà kò ní fọ́ etí tẹ́ sì tẹ́ fi gbígbọ́ wa etí náà ní di lágbára Ọlọ́run. èmi Aláwìyé Adébáyọ̀ Sàmúlì ọmọ Bàtíṣà lábẹ́kúta Bàbá Gbàgede Mọ̀ náà ló fàsìkò yìí dágbére wípé láyọ̀. ẹ máa wí pọ̀lẹ́ ẹ máa wí pọ̀lẹ́. ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹyẹ yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV Bàbá Gbàgede
olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè BGI TV ẹ má fi ṣeré. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.